Akude de asiko yi gbogbo awa ti a nje ololufe message of life ni le loko aku igba yi ati asiko yi ki olorun ma je ki aburu asiko yi kan wa a ma fi asiko yi ki awon ti won join wa ni ori afefe lasiko yi pe bi e se wole saarin wa gege bi a se ma n salaye wipe asiko ti a wa lowo lasiko yi asiko ti o lagbara die ni asiko to ja si pe asiko ko ni legbele ni onikaluku na lo n gbiyanju pe bawo la fe se ta ma fi survive lasiko yi a soro lori coronavirus awon eyan comment awon eyan orisirisi oro la gbo awon oro yen warrant pe a ni lati ka ma wa nitori pe awon ipenija kan wa ti o gba be and then mo ma saba so pe message of life ti a wa yi kini aim wa ati objective wa nibe aim ati objective wa ni pe a fe fun aye ni oju tuntun ta ba to pa fe faye ni oju tuntun elomi le so pe soju aye se aye oriran tele ni n ta n so ko ni yen a so pa aye oriran sugbon n ta n so ni wipe awon nkan kan wa to sumo wa gbogbo eyin ti en wole saarin wa a n kiyin a de n moriri wiwole yin sharing ti a n try lati discuss the message of life ti a fe ki gbogbo aye gbo yi ohun ni wipe sharing ninu aye awon nkan kan wa to se pataki fun wa lati mo to a si pe ta ba mo ta ba kan lo sun ta wa fokan balẹ sori pe kini yi o ti wa oke to ta kan lo fokan balẹ a ma waste time wa pupo oto ni ti sharing gbogbo en to ba je leko laye oto ni ba se ma n wu aye ṣùgbọ́n gbẹ́n tó kàn live ayé ní wò pé well bá a ṣe báyé náà nìyẹn ọ̀tọ̀ lójú tó máa fi ráyé ìyẹn ló fi já sí pé gbogbo ìgbà tẹ́lẹ̀kọ́ bá ń sọ̀rọ̀ olóye gbọ́dọ̀ máa wòye ni òní kàn máa dá sí òní kàn máa sọ̀rọ̀ wàá kọ́kọ́ wòye kó o tó sọ̀rọ̀ torí pé a rí oríṣiríṣi comment lórí message of life lórí coronavirus tá a sọ̀rọ̀ nípa ẹ̀ àwọn èèyàn kódà bóyá nìkan tó sọ pé nonsense somebody ọmọ ọdún mélòó ni ẹ́ mo wá rí i pé ọ̀rọ̀ yẹn ò fàjà n tó wà ń bẹ̀ ni pé a need láti kàn jẹ́ kí irú àwọn èèyàn bẹ́ẹ̀ ká mọ̀ nínú ohun tí mo máa ń ṣàlàyé ẹ̀ ni pé gbogbo ohun tó bá wà nínú ayé gbogbo ẹ̀ ló ń sọ̀rọ̀ gbogbo ohun tó bá rí láyé ló ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ yẹn lò ó tí ì gbọ́ gbogbo ẹ̀ gbogbo àwa tá a gbé ìwé ẹ̀sìn dání tá a bá ní ká yẹ àwọn ìwé ẹ̀sìn wa wò dáadáa a rí i pé ó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mo sọ yìí dẹ̀ wà lákọsílẹ̀ bẹ́ẹ̀ kí gbogbo ohun tọ́lọ́run dá ló ń sọ̀rọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń sọ yẹn ló ò tí ì gbọ́ tó o bá wá tí ì gbọ́rọ̀ yẹn yé ẹni tó bá sọ fún ẹ pé òun gbọ́ yé má dispute ẹ̀ kó o lè tẹ̀síwájú ọgbọ́n kó o lè tẹ̀síwájú òye ṣáwárí coronavirus tá a sọ pé ó wà nílẹ̀ lásìkò yìí a ti sọ̀rọ̀ púpọ̀ a ti sọ̀rọ̀ nípa reincarnation à ń padà wá sáyé ni nǹkan kan ni o ṣùgbọ́n lórí corona mo kàn fẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ ká dẹ̀ tẹ̀síwájú lórí ìdánilẹ́kọ̀ọ́ wa torí pé ìdánilẹ́kọ̀ọ́ là ń ṣe nínú yàrá yìí kì í ṣe yàrá tá a ti ká kan ti ń ṣeré so ẹja padà ṣe rí a sọ̀rọ̀ nípa òǹkà wípé òǹkà kan wà tó máa ń donate ayé tá a ń pè nọ́mbà tó máa ń donate nọ́mbà tó máa ń donate ayé yìí nọ́mbà yẹn òun là ń pè ní universal number sharing universal number yìí universal vibration rather universal vibration yìí òun ni tó fẹ́ sọ̀rọ̀ nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé látòkè délẹ̀ gbogbo ohun tó fẹ́ ṣẹlẹ̀ nínú ayé fódìdí ọdún kan kí ni tó fẹ́ ṣẹlẹ̀ nínú ayé bí gbogbo ayé ṣe ní vibration ìwọ fún ara tó ń sọ̀rọ̀ náà ìwọ tó ń wò mí náà ìwọ náà ní universal vibration ni òǹkà kan nọ́mbà kan tó máa dominate life ẹ fódìdí oṣù méjìlá ṣíṣẹlẹ àwọn kinní àwọn tó ń ṣẹlẹ lóṣù méjìlá yẹn gbogbo ẹ pátápátá ló ń sọrọ
gbogbo ohun de lo ma direct ki lo fe se enu igbesi aye e ah enikan ni sale ma so eyin bo n to wa nbe ni pe message of life ta wa yi ile yoruba la wa I need lati je ki awon eyan pupo ko gbo wa ah leyin ta ba so kale a ma pada sori ka interpret in town so lede eyin bo ma le rorun so gbogbo en te n wole ni mo dupe fun Precious Betty Best eku wiwole sa ni wa Adebayo eku wiwole Ibrahim Alao eku wiwole sa ni wa o so a nbo wa lati se awon lati ki gbogbo eyin ti en jole lu fe wa sugbon kinun ta nsoro lori e ni pe se universal vibration ta nsoro e ya so pe 4 ni digit odun yi kilo oko bi onka ni gbo lonka ti bere ibi ti number ti oko bere laye ni bi ka ma fagi ni are ri pe ni bere aye won ma nfagi lati fi se onka ni ton ba ko igi mewa jo won wa fi igi mewa yi won a fi donate wi pe to ba fala bayi o mu pen da ni o ko fala bayi 1 2 3 4 5 6 ton ba bere pe nkan melo lo so nipa e to ba ti ko ila mefa won ti mo wi pe nkan mefa lo nsoro nipa yen se ri mefa yen awon eleko wa tesi waju pe se kokan wa labe digit yen to nje itumo to ba ya si pe o kan daruko pe iwo to nigbagbo ninu Allah to nje muslimi to kan so pe Allah won ko oruko yen kale meaning wa leyin oruko yen itumo yen ni pe the most sacred spirit to n pe yen ohun lo n pe ni Allah iwo to ba so yi pe God ton ba ko God kale ohun tó ń wé lára god yẹn kò ń ṣe ohun tó ń kọ kalẹ̀ god òun kọ́ ló ń pè bọ̀ nǹkan kan wà lábẹ́ god yẹn tó ń pè tó ń jẹ́ ẹ̀mí mímọ́ sórí ohun tó ń pè yẹn gangan òun ni tá a forúkọ kọlífà ẹ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni àwọn òǹkà nọ́mbà àti àwọn ìràwọ̀ rí ṣe láwọn ìràwọ̀ àti àwọn ìràwọ̀ tá à ń sọ̀rọ̀ wọn yìí tá à ń sọ àwọn nọ́mbà tá à ń sọ̀rọ̀ wọn yìí tá a sọ yìí pé wọ́n ní bọ́dì tán bá kọ nọ́mbà kalẹ̀ báyìí wọ́n kọ 3 báyìí 3 ti won ko yen lo nwo sugbon lodo awon eleko won a so fun yin pe itumo wa awon asiri kan wa labe onka to soro e number 3 number 3 yen nkan bayi gbogbo en ta ba ba onka yin ninu aye e nkan bayi lo ma se nkan bayi lo ma se nkan bayi lo ma se la fun ma so fun gbogbo eyan wi pe n to ba mo ma dispute you don't have to condemn anything for any reason oni lati tesiwaju ko wa di pe ki no try lati so ki lo n sele nibe so ta ba ni ka wo digit odun yi ati predict pe awon kan so pe igba bayi ni coronavirus ma lo igba bayi ni gbogbo e ma to settle sugbon iwadi ninu awon iwadi iwadi to fese mule ju o nje ko ye wa wi pe to ba ma fi di osu kefa todun yi ba ma fi da si meji energy coronavirus to fi n gbera to fi n lagbara ninu aye awon irawo yen a ti pa ipo daadaa tori pe won ti n parada lati inu march won a ti ma wa parada daadaa di level wipe a ma ti le control coronavirus ki lo bi coronavirus ninu previous video a ti so wipe awon irawo kan o jalura won mo e jalura won wa ninu ile kan naa ninu ile tan wa yen iyen lo fa kini iyen lo fa aso bẹẹ lóòótọ bó ṣe rí nìyẹn a sì tún tẹsíwájú lórí nọmbà tá à ń pè ló ń kà ṣùgbọ́n ti láwọn àlàyé yìí mo rí i pé àwọn èèyàn ń béèrè wípé àwọn àlàyé yìí yé ṣùgbọ́n kò kún tó àwọn fẹ́ mọ̀ sí nípa àlàyé yìí kò sí nǹkan kan ń bẹ̀ ju pé gbogbo ohun tá a wá ṣe láyé a wá ní mímọ̀ ni ohun tá a dẹ̀ wá ní tó ń jẹ́ mímọ̀ láyé yìí kò ń ṣe ojú ọ̀nà mímọ̀ yẹn kan ṣoṣo mímọ̀ tó pọ̀ ni ìwọ tó bá fẹ́ jẹ́yàn nínú ayé ó yẹ kó wádìí gbogbo ohun tó wà nínú ayé ni kí ló wà nínú ayé tó bá sọ fún ẹ pé kinní wà nínú ayé wà wádìí ẹ tó bá sọ fún ẹ pé kinní náà tún wà nínú ayé wà tún wádìí ẹ o gbọ́dọ̀ wádìí ẹ tó bá ti wádìí ẹ àbí tó súnmọ́ àwọn tí wọ́n mọ̀ nípa ìwádìí ẹ tí wọ́n bẹ wádìí ẹ hẹ́n kinní yẹn ti di tiẹ̀ nìyẹn ṣe rí gbogbo àwọn tí wọ́n ń to tá a bá ní ká wo inú ayé lápapọ̀ wọ́n wọṣọ ni o wọ́n kó nǹkan ni o wọ́n kóṣẹ́ sáṣọ ni o gbogbo ohun tó o bá ti rí tí wọ́n ṣe nínú ayé gbogbo ẹ̀ ló nítumọ̀ meanings
àwọn ìtumọ̀ wà lábẹ́ àwọn kìnìún yẹn. Àwọn ìtumọ̀ tó wà lábẹ́ yẹn là ń sọ̀rọ̀ nípa ìta fi ń sọ fún ẹ wípé coronavirus tó wà nú ayé yìí ó lásìkò tó fẹ́ pin. Ìfẹsẹ̀múlẹ̀ ìwádìí ńlá kan ó sọ wípé tó bá ti máa fi di oṣù kẹfà ọdún yìí coronavirus a máa ti gbogbo ayé àti ní control fún coronavirus a ti di ohun tá agbára wa máa ká a ti di ohun tí a máa fi pàtàn díẹ̀díẹ̀ ṣùgbọ́n tọkùn ayé bá máa fi balẹ̀ dáadáa. A máa wọnú September a ti máa gbàgbé ohun tó ń jẹ́ coronavirus. Torí pa ara àwọn tí wọ́n ń béèrè lọ́wọ́ wa pé message of life kí lẹ lè sọ fún wa nípa ìgbà wo ni corona máa tó dópin. Kódà ẹnìkan sọ pé n tó bá mú tí àwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n predict coronavirus kalẹ̀ kí ló dé tán lè predict ogun ẹ̀. Mo fẹ́ràn làákàyè irú ẹni bẹ́ẹ̀ ìbéèrè ńlá ni ewá ìtàn lè predict ogun ẹ̀. Ṣé rí àwọn ẹlẹ́kọ̀ọ́ á sọ fún wa wípé báyìí ni tó fẹ́ ṣẹlẹ̀ nínú ayé. Ṣùgbọ́n ṣé wọ́n gbà á gbọ́ bó o ṣe gbà á gbọ́ yẹn bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ ìjọba ayé ò gbà á gbọ́. Lóòótọ́ wọn máa ń sásá bẹ́ẹ̀ mímọ̀ ni ṣùgbọ́n wọn ò ní fẹ́ fi han ayé pé mímọ̀ yìí ló wà lábẹ́ ìjéèyàn àwọn wọn ò ní fẹ́ káyé ó mọ̀. Nítorí pé àṣírí gbogbo ohun tó wà nínú ayé nìyẹn gbogbo ayé àá lọ ní nǹkan kan láti ibìkan ṣùgbọ́n à ní fẹ́ káyé mọ̀ pé ohun tó wà lábẹ́ ìjéèyàn wa ni. Táwọn ní káwọ́ àwọn àlàyé kan tá a ti ṣe sẹ́yìn a ti sọ wípé tó o bá lọ wọnú gbogbo ilé ìjọsìn wàá rí àwọn astrological signs wàá rí aries wàá rí taurus wàá rí gbogbo ohun tó wà ń bẹ̀ wọ́n á fi design altar báyìí ni. Ohun tí wọ́n fi design yẹn ǹjẹ́ wọ́n mọ̀ wọ́n kọ́ ń pa ẹ̀. Ohun tí wọ́n ń pè láṣìírí ayé nìyẹn torí pé a sọ pé astrology mímọ̀ nípa ìràwọ̀ òun ni fundamental fún gbogbo mímọ̀ tí wọ́n fi ń ṣèwádìí nǹkan láyé. O mọ kinní ni o mọ kinní ni o kódà o wọnú mi sí débi tó ń rí nǹkan gbogbo ẹni tó wá kọ́ lórí n tó mú tìwọ́ wá tó rí ó ní nǹkan kan ṣe pẹ̀lú ìràwọ̀ ẹni torí pé tí ò bá ní nǹkan kan ṣe o ò lè wá kó rí. A ṣe ń bọ̀ wá láti fi nọ́mbà kalẹ̀ o torí pé lálẹ́ yìí a fẹ́ fi ààyè ìbéèrè kalẹ̀ ni àwọn èèyàn ń fẹ́ béèrè béèrè ṣùgbọ́n wọn ò lọ́pọ́túnítì. A máa fi nọ́mbà tẹ máa pè wá sí láti entertain àwọn ìbéèrè yín kalẹ̀. Gbogbo àwòwo sánmọ̀ yìí lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ a rí i pé ayé tá a wà yìí òdìdí planet kan ni bá a ṣe máa ń sọ. Nínú ayé yìí ayé nínú àwòwo sánmọ̀ ńlá ayé eléyìí wà. Nínú àwòwo sánmọ̀ yìí bákan náà àìmọye làwọn ìràwọ̀ tó ń rìn. Tá a bá sọ pé ìràwọ̀ kò ń ṣàwọn ìràwọ̀ wíníwíní tó máa ń wà sánmọ̀ yìí o torí mo ti rí èèyàn tó béèrè pé ṣáwọn ìràwọ̀ tó máa wà sánmọ̀ yẹn tán bá já ṣé àwọn ìràwọ̀ yẹn òun náà là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìràwọ̀ já kò túmọ̀ sí pé èèyàn kú o torí mentality ọmọ Yorùbá mi ni pé tí ìràwọ̀ kan bá ti já ń sọ̀rọ̀ báyìí wọ́n á lọ lórí ire kan ó kú ni ìràwọ̀ ẹ̀ ló ti já yẹn míwá o. Ta bá sọ̀rọ̀ nípa mímọ̀ ìràwọ̀ àwọn tá à ń sọ kọ́ nìyẹn. Oòrùn ìràwọ̀ kan ni nígbà tí a dá ìlú kọ̀ọ̀kan ó láàyè tó oòrùn wà òṣùpá ó ní ààyè tó wà gbogbo àwọn ìràwọ̀ látòkè délẹ̀ ó ní ààyè tí wọ́n wà. Ààyè tí wọ́n bá wà yẹn òun ló máa determine kí ló fẹ́ máa ṣẹlẹ̀ nínú kádàrá tìyẹ nígbà tá a bá bí ẹ. Ààyè wo ni wọ́n wà ààyè tí wọ́n wà yẹn ló máa determine kí ló fẹ́ ṣẹlẹ̀ nílùú lágbájá. Ẹ máa rí pé coronavirus tá à ń sọ̀rọ̀ yìí rate tó fi ń pa àwọn èèyàn ní other countries bẹ́ẹ̀ kọ́ ló fi ń pa wá Nàìjíríà. Ìfọ́n àmúlẹ̀ sọ pé bẹ́ẹ̀ kọ́ ló fi ń pa Africans nítorí pé ó nídìí tó fi rí bẹ́ẹ̀ kò lè fi rate yẹn pa African torí pé ó nídìí tó fi rí bẹ́ẹ̀. Ṣé wá rí a ní ìhà tí Nàìjíríà as a whole Nàìjíríà lápapọ̀ ó ní ìhà tí Nàìjíríà fún ara ẹ̀ kọ sí ayé lásìkò yìí ó dẹ̀ ní táwọn ìràwọ̀ ń sọ nípa ẹ̀. Ẹ máa ní pé àwọn èèyàn tó bá ná ní coronavirus ní Nàìjíríà a tètè ń rí wọn mójútó ara wọn tètè ń yá ó rẹ̀ kí ẹ tó gbọ́ pé àwọn lágbájá báyìí máa ti kú nítorí coronavirus. Ṣùgbọ́n láwọn ìlú òkèrè yẹn ẹ máa gbọ́ nítorí pé Nàìjíríà ní nǹkan kan tá à ń pè ní Saturn return ó sì ti lọ Saturn return Nàìjíríà ti lọ lílọ tó lọ yẹn ìyẹn ló jẹ́ kó rọrùn tó bá sí pé irú ọdún méjì sẹ́yìn nínú ìṣẹ̀lẹ̀ yìí bá ṣẹlẹ̀ ó lè má ṣe ku ẹnìkankan lu yìí o tàbí kó jẹ́ díẹ̀díẹ̀ ló máa kú. Mímọ̀ ló sọ bẹ́ẹ̀ gbogbo ohun tá a bá sọ
o le beere beere lọwọ wa pe kini dide fi so bayi mimo lo so be to pe universal vibration ki lo n sele nu aye lọwọ ohun niyan o ba gbogbo aye je o wa ku ilu kọkan ilu ta wa lọwọ lọwọ bayi ilu yo ni problem kankan si irawo to da coronavirus kale so aye ni challenge kankan si irawo yen ohun ni o ni je ki isele yi ko ba Nigeria ti wa je lo bi ja si pe awa ma tete ri mojuto awon ilu to ti je ilu nla gan ti aye gbagbo nu won to ti sele nbe awon ilu yen gan aye won tete ri mojuto bi ti wa nitori ihata wa kan si irawo so n tan try lati so ni pe gbogbo to ba sele ninu aye gbogbo e lo ni se pelu ra gbogbo e patapata emi ti mo n soro yi nkan kan lo sele ti ru oro yi fi n jade wa wo pe a omo odun melo ni iwo na to nje on to nje nkan kan lo sele to so e di bun to nje lawon ele kokan fi ma n gba bi pe gbogbo aye papata omo irawo ni wa irawo kokan o ni set iru awon eyan ton wa labe awon irawo yen irawo kokan o ni set iru awon eranku ton wa labe awon irawo yen irawo yen na o ni set iru urugbin koriko ati gbogbo eda tolorun ba da to wa labe awon irawo yen iyen lo fa to ya si pe category ti gbogbo awon irawo yi pin si ko ju element ta ti soro eseyin yen na ta so pe merin ni won gbogbo irawo ta fe wonu kadara eyan ta ba tu ki won ki won ki won ki won ki won bonu ara won won a pin si ipele merin ta so wi pe earth fire air ati water ti gbogbo en je element ki lo kokon je element a se nbo wa be yen na lekun re a ti saraye awon to n je element sugbon ibo lati ja se element báwo la ṣe já sínú element o ṣì need láti mọ yẹn náà ṣùgbọ́n ọ̀rọ̀ coronavirus là ń sọ coronavirus nǹkan tí a máa tí ayé tá a máa rí mójútó ni most especially nílẹ̀ yìí àwa ò sínú àwọn tí coronavirus fẹ́ ìlú wa ò sínú àwọn tí wọ́n fẹ́ tí coronavirus fẹ́ bá jà ìyẹn lọ́kàn wá fi gbọ́dọ̀ balẹ̀ pé kò sí wàhálà gbogbo ẹni tó bá ní corona ó rọrùn fún wa láti capture ṣùgbọ́n kò túmọ̀ sí pé kéèyàn máa ṣe fàájì káàkiri kíjọba sọ pé jókòó nlé sanitize ọwọ́ ẹ lo hand glove kò nose cover kò wá sọ pé ò ní ìdẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ yorùbá ẹ jẹ́ ń sọ pé ọmọ yorùbá a máa ń fi hope àbí ìgbàgbọ́ a máa fi ń ba àìmọye nǹkan jẹ́ gbogbo nǹkan ni wọ́n á bìlí pé ọlọ́run ò ní jẹ́ kò ní ṣẹlẹ̀ sí mi bẹ́ẹ̀ kọ́ o ṣé coronavirus nígbà tó máa ṣẹlẹ̀ ṣóṣẹ̀ ìyẹn ọlọ́run ni tó máa sọ fún ẹ pé ṣe báyìí wàá kọ́kọ́ ní láti ṣe kinní yẹn náà létà tó bá ṣe kinní yẹn tán wàá máa bẹ ọlọ́run pé ọlọ́run ṣàánú mi o mo ti sanitize ọwọ́ mi o mo dẹ̀ ti isolate ara mi jáde lọ́ọ̀bì kankan wàá máa bẹ ọlọ́run pé ọlọ́run máa jẹ́ kí n rí kinní yìí o torí pé gbogbo nǹkan ló lófin so a ní fẹ́ kí ọ̀rọ̀ náà gùn a kàn fẹ́ kí ìdánilẹ́kọ̀ọ́ kó wá ká lè tún màlàyé sí nípa ohun tó ń jẹ́ coronavirus ohun tó ti lọ ni torí pé gbogbo ohun tó bá ti dé ó máa lọ gbogbo àwọn tó sọ pé ayé máa parẹ́ predictions wrong predictions ni pé ayé máa parẹ́ ní 2020 kò sí ohun tó ń jẹ́ bẹ̀ ìṣẹ̀lẹ̀ coronavirus kàn wá láti tọ́jú ayé ṣe ni láti re-strategize kí wọ́n re-package ayé káyé ó tún yàtọ̀ a dẹ̀ ti sọ gbogbo ìgbà tí irú ẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́yìn so ó kàn wá láti tún ayé ṣe ni ayé yìí bá a ṣe ń lò ìjọba yìí ò dáa ẹ̀jẹ̀ á pa ojú ayé dà káyé tún rẹwà jù báyìí lọ ohun tí coronavirus wà fún nìyẹn so lẹ́yìn tó bá ti lọ oníkálukú ìwọ náà á rí bó ṣe máa rí ṣùgbọ́n ohun tí mò ń try láti sọ ni wípé ìwọ náà fúnra ara ẹ nínú ìgbésí ayé ẹ tí coronavirus bọ́lọ̀ ń bá tiẹ̀ wá ṣọ́ wa tó ò ní coronavirus tèmi náà ní báwo ló fẹ́ ṣe láti survive nínú ìràwọ̀ tiẹ̀ ẹlòmíà máa wò ó pé kí ni ọkùnrin yìí ń sọ yìí gbogbo nǹkan mo repeat ẹ gbogbo nǹkan nínú ayé tó bá ń jẹ́ ẹ̀kọ́ n lo need láti mọ̀ láti ṣèwádìí ẹ̀ gbogbo ẹ̀mí tá a dá sáyé nǹkan mẹ́ta wà tí gbogbo ẹ̀mí máa ń wá káàkiri nǹkan mẹ́ta alákọ̀ọ́kọ́ ńbẹ kò sẹ́ni tá a bí láyé tí ò béèrè pé ta lòun ìwọ náà ti bí rẹ rí pé ta ni mí níbo mo ti ń bọ̀ níbo mo ti wá báwo ni dénú ayé yìí wà á ti bíra ẹ rí ẹlẹ́ẹ̀kejì táyì tẹ́ẹ̀dá máa ń wádìí ẹ so ìwádìí ta ní ẹ̀yẹn tó o bá fi wá fi ohun tó o gbọ́ lọ́dọ̀ ẹ nìkan àbí aṣáájú ẹ̀sìn kan tó wò ó pé
ah ti ti n ba fi le decode kini fa awon eyan yin wa lo won ni wa sesin mo to ba fi je kini eyan wa affect ye to wa sun to wa di pe ta ni e wa para waste time ni tori pe gbogbo en to ba lo aye yi ti o ni mimo nipa onka ti o de ma won ti won mo iru eni be ma nda bi eni to kan waye ti o moju ona to fe gba ni olodum ma je ka wa le aye lasan bakan na inu ti e da ma n fe mo ohun ni pe ta lo da mi to ba ti mura e pe ta ni e o ni le men to da e nitori pe latara mi mura e ni wa tara e men to da e wa ma wo pe ta lo da mi latara pe ibo mo ti n bo wa ma wa di pe ta lo da mi ta lo lohun esin a wa so fun yin pe ma wa di e o tori to ba wa di e irori buruku le ma wa si e lori gbagbe ta lo da e gbagbe ta lo lohun ma wa di e sugbon ko le ni little understanding nipa olohun mo nipa irawo e eleketa ti gbogbo aye ma wa di e ohun ni ta lo feran mi iyen lo fa so pe omode lati kekere eni to ba n gbe ijo no fa so pe agbon mojo lo mo ma moju en to ba n gbe ijo lo mo ya ma tele kiri pe koda o le moju eni to n gbe ijo gan ju ya e lo nitori pe owo eni to tin ri kerin niyan so e ja mu ikini ati keji ta lo da e ki lo da e waye fun elomi a so pe olohun o kuku da mi fun ya je ma wa beere lowo e wipe nje nkan kan ma n sele ninu aye lai si mimo olohun ba nbe ko possible so iwo to ba dispute pe irawo wa abi irawo o si to so pe iro na n pa nkan bayi se kini kan ni kini kan se kini kan to ba gba pe be ko well a le so pe be na kan lo to nitori pe awon kan kan lo n sise nu irawo ti e na ti o je ogba en to de gba na o la won to n sise nu irawo e sugbon e je ka faye bere le ka to ma salaye oro lo a kan le gba ipe boya meji meta ki a to tesiwaju tori pe arojo musolokun ko si asiko ku oyin number te ma ku wa si ko meta na la ma gba fen to ba ni bere lati bi wa 09038237730 09038237530 en to fa pe wa 09038237730 so iwo to fa pe wa oju ago sisile fun wa lati pe wa boya oni bere nipa irawo abi ki lo fa to ra lomi na ti bere pe e why to fi wa ja si pe odun yi nkan bayi lo wa nsele bo se ma ri niyan ohun ka ma rotate ni ki lo fa ti won fi bere number latori number 1 ani symbolism of number bon se kon number yen o ni nkan ti o denote lara number yen to ba ku lori 1 add 2 to ba wo nka to ba wo 2017 to ba ma add gbogbo e papo to ba se to ba sum gbogbo e papo 20 pelu 17 kilo fun e to ba so pe 2 e jo e ma je ka flash o ori eto la wa o en do wa pe wa e pe wa wole direct to ba so yi pe 2017 2 plus 0 20 ni yan o plus 1 plus 7 o ma fun eni 1 tori to ba ma add epo pe 2 plus 0 2 ni yan 2 yen plus 1 o je 3 3 plus 7 o je 10 1 plus 0 to je 10 yen 10 yen na o ma add epo o je 1 plus 0 yen tun mo si pe lati 2017 laye ti bere igbesi aye tuntun oto nigba to de 2018 o ni n to se saye nigba to de 2019 ti aye ti gbogbo aye gbodo wa ninu idunu Nigeria wa ninu iya ki lo fa ti Nigeria fi wa nu iya number to dominate aye ni odun to lo yen o ni ki aye o dun sugbon Nigeria lapapo ni challenge latara irawo kan ki lo fa challenge lara irawo yen ni pe iseju ta gbe independence fun Nigeria ni October 1st 1980 e je kin salaye oro yi siwaju
gbogbo omo ta ba bi ta ti so loruko omo yen o ti daye o ben gbogbo omo ta ba bi ta ti fun ni ti o ti gba alaje omo yen o ti daye Nigeria o ti loruko won pe ni Niger area ko to di wi pe won para wa fun loruko yen completely so ngba to di October 1st 1960 Nigeria gboruko oruko ti Nigeria gba yen o ti salaye wi pe minute ti Nigeria gboruko yi o nkan bayi aye bayi ni placement awon irawo lasiko yen placement awon irawo lasiko yen o ma determine gbogbo to fe sele ninu aye lasiko yen number ta ni ke pe wa si 09038237730 09038237730 fun ibere abi anything to ba fe mo nipa irawo e le pe wa nisin a ma le da wa lohun so ta ba ni ka wo asiko ti Nigeria gba independent yen asiko yen o ni aye ta won irawo yen wa nigba to ma di odun meji abo seyin odun meji abo seyin ambo hello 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 ejo ki loruko yin bo le tin pe wa Afa Aribidesi lati Lorin Beni awu oro yin oro magba ni ti o lada e seun pupo ami ima ma numeric yawo number ten salaye eh ni ya to akile ri so ni pare kila Okay. Ibi kan ni ipile mimo ninu aye ko to di wi pe onikaluku na ntese waju eko yen ngba teko ma bere awon kan gba wi pe Egypt ni eko number ti bere eko yen tese waju awon kan gba wi pe Rome awon kan gba wi pe Israel mora won lawon arin yen agbadaru gbogbo aye arin yen tagbadaru si yen eko sa bere sugbon leyin o reyin lo di pe aramaic de aramaic pada dagba o di arabic ko to di pe number laruba wa de sugbon number to oko de mo se nbo wa ori ibere yen mo fe dahun number to oko be de hebrew number ni abi kin mo fe pe ki loruko awon number yi roman figure e seun roman figure ni number to oko de yen lo fa te pe te ba lo wo gbonu iwe asiri lodo gbogbo awon ti won je alasiri ipile e ma ri pe roman figure won ma fa bayi ni on le gbe nkan kan le lori ohun ton gbe le lori yen ton ma ko number 4 ton ma ko 4 won ko won fa ila kini ikeji segbe iketa segbe ikerin segbe to ba pe 5 ni won fa ila 4 won wa gbe kan le lori ibi ti pile number ti bere niyan ki se number laruba wa sugbon nigba to ya won pada ntun number se ta ba pada wa gbe number yen pada sinu numerology tori pe latara number onka ti won fa segbe ara won fa segbe ara won onka yen tun dagba si o di pe ton ba fe ko number ton ba ti ba ton ba ti fa 1 2 3 to ba ti dori 4 won ko 1 bayi won wa ko v iyen ni 4 to ba dori 5 won ko v nikan for example ko le ye wa lo je ki ma salaye be yen o ta ba ni ka tesi waju nigba to ya eyin bo design number si 1 bo se wa nisin 2 si bo se wa nisin 3 si bo se wa nisin nigba to ya laruba na design number si 1 si bo se wa yen 2 won design yen bayi 3 won design ohun na ko duro be se ri bi won se n design yen bi won se n design awon number yen hello hello
won se n design awon number yen be la won mimo n sapa mo sabe ta ba soro nipa mimo number porisirisi ninu mimo number ani Pythagoras numerology mimo number kan ni loto ani Chaldean numerology mimo number kan ni loto ani Chaldean numerology mimo number kan ni loto ani Kabbalistic numerology mimo number kan ni loto so atun ni American Indian numerology mimo number ni gbogbo e lototo se ba ra won number yi o ni awon itumo ti won pin sabe gbogbo e looto numerology to pada kari aye Pythagorean numerology tori pe latara iyen ni the most accurate knowledge to n so nipa number ṣugbọn ko tumo si pe gbogbo mimo to n soro ko n se pe won o soro ṣugbọn ta n so ni pe mimo to n soro nipa irawo astrology ohun ni ipile fun gbogbo mimo to ba n soro nipa onka nitori pe ibi ti won ti yo onka ara irawo ni hello hello e jo ki loruko yin bo le tin pe wa so mimo number ta n soro e yi o porisirisi ṣugbọn gbogbo e papọ ipile kan lo ti wa gbogbo e lapapọ ipile to ti wa yi ohun ni amuwale kan yen iran kankan wa n design ikankan la fi n so yi pe to ba jo mo yoruba to ba sun to tesiwaju generation ta wa yi to ba ma pada se ki to ba ma ra se die won ni gbede yoruba mo to mo yoruba ba sun nitori pe awon kan design kankan ngba to ya awon kan gba olaju yen lowo won tesiwaju won develop we o di knowledge lodo tawon eleyi o di knowledge lodo tawon eleyi o n soro sugbon ipile kan soso ni gbogbo e ta n so pe mimo irawo ni ipile gbogbo e nitori pe irawo kankan to rin lori axis ni axis to ti rin yi ninu awowo somo mo se n bo wa salaye bawon irawo se duro sinu somo o axis to ti rin yi o ni degree to fi rin degree to fi rin yi number lo wa labe mo hello e jo gbogbo eyin te ba fe pe wa e je ka ready pelu phone wa so tori distraction e jo nitori Olorun so ohun ti a n salaye nipa e ohun ni wipe awon number ta n soro e yi gbogbo e papota ipile kan na ti jade ipile ti won ti jade yen la n pe ni numerology gbogbo ohun yowu to o ba ma wa fi wo o n soro nipa mimo irawo naa ni ṣugbọn mimo yen porisirisi nkan kan wa to ya si pe nigba ta ba lo gẹgẹ bi tool ta fi wadi nkan transit lasan lo ma ṣalaye e fun wa a ṣe n bọ wa bẹ ṣugbọn ta ṣa n soro e lọwọlọwọ ni pe kini to ṣokunfa coronavirus ṣugbọn kilo wa labẹ mimo numerology kilo wa labẹ mimo astrology kini to a ṣe n bọ wa bẹ tori pe ohun ti message of life fi wa niyẹn a wa sinu aye lati wa jẹ ki aye o mọ yi pe gbogbo ohun to n wa lọ ṣokoto yẹn o wa labẹ ṣokoto ẹnikan pe mi pe mo ma n gbadun awon oro yin o ṣugbọn mi o believe wipe n te n so yen o le wa ni Nigeria olohun ti ṣe alabapade mimo naa lawon ilu kan toun lo loke okun ṣugbọn ohun to tun wa ya ohun lẹnu ni wipe bi won ṣe mọ to ohun to n gbọ lẹnu yin tun fẹ yato si tiwon well olohun ma n dara be ṣugbọn ohun ta tori e gbe message of life kalẹ ni wipe lati le mọ kini to ku kini to wa niwaju kini ta need lati mọ latara irawo hello so awon alaye ta n se ni ṣugbọn coronavirus ta tori e ti a n ṣalaye lori e lọwọlọwọ bayi ohun to ti lọ tan ni tori pe gbogbo ohun to ba ti de o ti di ohun to lọ gbogbo ẹni to ba wa jẹ lẹkọọ to n wo mi lọwọlọwọ to n gbọ mi fetí ọgbọ́n gbọ́n tá n wí yìí má fetí ìkórira gbọ́ nítorí pé ohun tó máa ṣe ẹ́ láǹfààní ni tá n sọ̀rọ̀ nípa ẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa ìràwọ̀ kò sí tí ò lò ràwọ̀
gbogbo nkan lo nlora o afin ti o si laye mo so Nigeria lekan bi pe Nigeria asiko ta gba omenira ton so wa loruko asiko yen ti so nipa igbesi aye ilu wa ba wa wo pe outcome asiko yen se lo da bi omo ti wo na bi asiko lo bi mo won lo bi mo ni 857 to bi mo yi nisin ki lo fe se kadara omo yen awon eleko aso ohun to mu ti eleko fi le so yen nisin idi e ni wi pe nigba ta bi Jesus si Bethlehem nigba ta bi Jesus si Bethlehem o ka bibi e ka awon eleko kan mo ta n pe won ni awon amofin meta won wa Jesus lo nigba ti won de bi ti Jesus wa won na ko wa won pade a oba kan won wa dafin oba kan won so pe a ti bi olugbala kan olugbala ti o joba aye awa ti rirawo re lawo somo awa si wa lati fun ni ebun seri gbolohun yi oni n to dale sugbon be ko la fe lo lodo oba oni n to dale sugbon kini n to nfa kini to sele ohun to le mu awon amoye awon astrologer ni yen awon onimo irawo e ma re pe won so pe awon amoye yen lo nfa to ja si pe gbogbo en to ba ni to mo nipa irawo a so fun e pe amoye lohun oloye lohun koni je pe ra e lọlọhun tori pe awon kan so pe gbogbo imo kokọ laye Olorun lo ni to ba ti gba pọ Olorun lo ni mo kokọ looto a ja si pe ogun ta nso yi boya ki se kokọ to Olorun ba nso to ba ti gba pe Olorun nikan lo ni mo kokọ eh bawo lo se ma believe pe temi nso yi lo Olorun so ara oro mimo le mi ba e so ki soro kokọ eh to ba si pe enikan o ni mo kokọ ju Olorun oba lo toro na ba to ya pe be na to ya pe to si ja si pe ko daru Olorun so be looto to ba si pe be l'Olorun so looto a ja si pe ohun ta wa nso yi ko l'Olorun so niyan to e ma ja ma da oro papo so e je n pa so yo Nigeria ti mo so ki round the up nitori asiko seri nigba ti Nigeria gba independent agba o lasiko ta gba asiko ta gba yi o ti salaye ki lo fe sele ni iluwa ki lo fe sele sawon eda nigba kan ara ilu Nigeria won ma ton ba elomi le gbe igiga igi kale segbe ona bayi a de so ye a muye to fe ta sibe nigba ti eni yin ni ta nso ta lo so fun wa who told you about Jesus and when they went in Bethlehem to meet a king well ega bi oni mimo gbogbo en to ba je eleko e ma ri pe oro esin ko la nso bi oro eko ni gbogbo ohun tó bá dẹ̀ jẹ́ ẹlẹ́kọ̀ọ́ gbogbo ohun tó bá wà nínú ayé ló wà entitled láti mọ̀ ẹ̀ṣẹ̀ tá a máa ń ṣẹ̀ àti tá a máa fi ń ṣera wa ni pé tó bá ti jẹ́ lẹ́sìn kan wọ́n á believe pé o gbọ́dọ̀ kọjá ìsìn ẹyẹn kó o ṣèwádìí débò mi no ayé ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ gbogbo ohun tí wọ́n bá ń pè ní nǹkan nínú ayé ló gbọ́dọ̀ mọ̀ so bí yẹn ṣe jẹ́ nìyẹn tá a bá ní ká wo ìlú wa mo ní 2018 àbí 2019 tá a bá ní ká wà dídí ìtì yẹn papọ̀ pé 2+0+2+1+3+9 o je 12 to ba tun wa de to ba ke plus sa ni 12 yen 1+2 o je 3 lasiko yen number yen lo n govern gbogbo aye nigba to ye ki gbogbo aye gbadun Nigeria wa nu wahala tori pe kadara Nigeria gangan ni affliction o ti wa afflicted lawon asiko yi lati bi odun kan seyin ko ti e to da asiko yen lo fa ti won fi n ti border ló fà á tí gbogbo ayé fi ń kégbe ìnira ló fà á tí òfin sówó ń lu nítorí pé ìlú yẹn ní problem ìlú yẹn ní challenge látọwọ́ ìràwọ̀ challenge tó níyẹn yẹn ló fà gbogbo ìrìn àjò yẹn ṣé wá rí òǹkà tó wá sínú ayé lọ́dún tó lọ nọ́mbà yẹn òun là ń pè ní the most fortunate number bó ṣe ti wá yẹn gbogbo ayé ló yẹ kó gbádùn irú ìṣẹ̀lẹ̀ yóò lè ṣẹlẹ̀ lọ́dún tó lọ nítorí pé gbogbo ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ nínú ayé wọ́n máa ń fi àsìkò sí ni ìwọ náà tí wọ́n kọ kádàrá ẹ̀ wọ́n ti kọ́kọ́ máa lówó ṣùgbọ́n ó lọ́jọ́ tó yẹn máa tó dé lọ́jọ́ tárùn yẹn máa tó dé ọjọ́ àti àsìkò yẹn làwa ń sọ̀rọ̀ fún ẹ nípa ẹ̀ wípé lọ́dún tó lọ wọn ò kọ́ wípé ayé máa bàjẹ́ ní tí wọ́n kọ fáyé ni pé ayé máa gbádùn ṣùgbọ́n ayé tó fẹ́ gbádùn yẹn depend lórí ìgbésí ayé ìlú kọ̀ọ̀kan àti ìgbésí ayé èèyàn kọ̀ọ̀kan tó ń gbé nínú ìlú yẹn ṣùgbọ́n Nàìjíríà ṣe ní gbogbo ọdún tó lọ kò serious Nàìjíríà ò sínú ìgbádùn gẹ́gẹ́ bí ìràwọ̀ Nàìjíríà.
nigba to ma dodun yi ti aye ti aye fe baje ti gbogbo nkan fe baye je nigba to dodun yi ti gbogbo nkan fe baye je Nigeria ti ku o nibe ki ku o nbe Nigeria yen irawo yen ti fi Nigeria le bo se ti fi Nigeria le yen ni o ni je ki Nigeria pare nitori coronavirus en kan so yi pe that's why he's trying to educate you okay en yen ba wa fesi fun arakunrin arabinrin agogo ni that's why he's trying to educate you can as well read Quran and Hindu books to get knowledge about it not to follow but have idea but have idea okay sharin to wa nbe ni pe esi da gugo esen gugo jami wa fees babatunde gbogbo nkan papata lo ye keyan ni mimo nipa e ntan try lati so niyan so nigba ti Nigeria ma ku o ninu return adanwo ti Nigeria wa yen aye ba aye ti wa bo sinu adanwo taye ti wa bo sinu adanwo yen agbako yen gbogbo eyan kan lo ma kan nitori pe Nigeria ti n gbadun le fi ni adanwo yen nu aye o wa ku iwo fun ara yen en ti kadare ni affliction pelu adanwo to wo nu aye o le ko coronavirus because gbogbo en ti coronavirus fe mu laye gbogbo mo lo ti lo nka won ti state won pe lagbaja tamedo eleyi o ma ni coronavirus boya nitori pe iru eni be na ni affliction ege bi aye se ni adanwo ninu kadara ti e la fi ni ko sawari kadara e ki won na mo pe ki lo nse mi kini mo tori e wa saye e seun Mr. Adewale Nuruddin Gane olohun wa tun baba duro teyin na on to sele nbe ni pe video yi si ma seku ta ba se tona Adeyemi Adejobi video yen si ma wa nbe nigba ta ba se ton mo mo pe network yen o da lodo tin to olohun aba wa tun lu ise so a ma tesi waju lecture yen a ma tesi waju alaye nipa awon oro yi laipe lajina e pade wa lose to nbo laago mejo o da